ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn mùsùlùmí ẹ wo fídíò tẹ́ ń wo yìí arákùnrin ló gbé bíbélì jáde ó dẹ̀ bẹ́ná sí ó ní ìwé lásán ni mo mọ̀ pé káná ọ̀dẹ́ ló sẹ̀ sí ó ṣeéṣe kẹ́ẹ̀tì fọlọ́pàá gbé bíi ti arákùnrin ìsẹ́yìn tó náà bẹ́ná sí àlùkùránì tàbí kẹ́ẹ̀tì lọ ka mọ́lé a nílò orú yẹn ẹyẹ tá a wà yìí a nílò ẹ̀. Mo fẹ́ ká mú nǹkan kan lára àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì yẹn ni pé látìgbà tí ọkùnrin wùwà yìí kò sí pásítọ̀ kankan tàbí wòlíì kankan tó jáde tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ kò sẹ́ni tó bú kò sẹ́ni tó sá lóòótọ́ ó dùn wá ó ṣe kí ni ó dùn wá bó ṣe máa ń dùn ẹ̀yin náà tí wọ́n bá sáná sí Kùránì ṣùgbọ́n ẹnìkan kò lè gbèjà Ọlọ́run ṣe rí bàbá yẹn bàbá tó wà lókè yẹn ó tó ìdarí ẹgbẹ́ ṣe rí ẹni tí ó bá ṣerú nǹkan yìí tẹ́ pariwo mọ́ tẹ́ nà tẹ́ gbélé ẹjọ́ wàláhì ṣé ń gbọ́ mi sàmà ẹ ràn lọ́wọ́ ni ẹ ti ràn lọ́wọ́ ẹ fẹ́ kọ́lọ́run rántí láti dá sẹ̀ríà fún mọ́ni ṣùgbọ́n tí ẹni tí ìdájọ́ Ọlọ́run bá dé ó ju ilé tẹ̀yìn tẹ́gbẹ́ ẹ fẹ́ ṣe fún yẹn lọ ó ju pé ẹ fẹ́ gbé lọ ilé ẹjọ́ lọ ìdájọ́ Ọlọ́run ó jẹ́ ìrántí bàbá kan tí lára àwọn olóṣèlú àgbà kan tí wọ́n ní bàtí báìbù ń bọ̀ láti nínú ọkọ̀ ojú omi wọ́n tẹ̀rì ẹni táwọn sọ ẹ ti yẹ yín nígbà tí ó padà wà tó wà lọ́gbẹ̀ẹ́ wọn ó mọ̀ padà ka bíbélì nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé Ọlọ́run mo ń bọ̀ wá Ọlọ́run kì í yá lógún ọdún ó mọ bó ṣe máa ń mú yàn á lè gbèjà ẹ̀ ó yẹ yín á lè gbèjà ẹ̀ ẹ jẹ́ kó gbèjà rẹ̀ so tẹ́ bá sọ pé nìkan wá sun Kùránì àpá ni àti kìnìkan àpá yẹn gan-an máa sọ pé tètè nǹkan fẹ́ burú ju ẹni tó sun Kùránì lọ ẹ fi sílẹ̀ tẹ́ bá sọ pé nìkan sun bíbélì ṣe gbá ní àṣàwọ̀ ni àwọn sọ pé tètè nǹkan ju tiẹ̀ lọ pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín ẹ fi sílẹ̀ bí mo sọ ẹ fi sílẹ̀ Ọlọ́run mọ bó ṣe máa gbèjà rẹ̀ Ọlọ́run mà ní so mo kàn ní kí n mú wá ni pé ó ti sẹ̀ sọ́dọ̀ àwa kìrìsìtẹ́nì báyìí ẹ̀rí pé àkànwó ni ó tún lè padà sẹ̀ sọ́dọ̀ yín lọ́la ẹ̀ lè wò ní o pé ẹ jẹ́ ká fi sílẹ̀ tó bá já àlà àgbèjà rẹ̀ ẹnikẹ́ni ò lè gbèjà àlà yàrá pé àwọn ní ẹ̀sìn bílẹ̀ bẹ́ẹ̀ kó ẹ̀kọ́ egun jáde lẹ́yìn pé wọ́n ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́ pọ̀ fájáde pé wọ́n ní sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n máa wẹ́sẹ̀ máa lé kíní yẹn lérò sí ẹ tó pé wàá rí eégún tó yẹ pé eégún yẹn á wájọ pàṣẹ tí ó ń tọ̀ lójú oorun táwọn máa ló ń tọ̀ kiri ọmọ tí wọ́n ń ṣe so wọ́n fi hàn wá wípé nǹkan táwọn ń sìn ó lè gbèjà rẹ̀ ni ẹnì kò lè gbèjà ẹ̀kọ́ náà lè jẹ́ mẹ́sìgì ẹni Adam Adé ló ń sọ̀rọ̀ bá mi ṣe fídíò ire ó dàbọ̀.